boda be gbin mo ni wi fun gbogbo mu ti mu wa ni bi se ologe tv ni e mo wo bi se ologe show gbaju gbaja ni won o be bari won mo ni dandan ni e fe ba won se bi se ologe fun rara re nko omo namu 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 loro oke ase un loro okun ni ran baba to bi won lomo bi se ologe arewa lobinrin adumo dan arewa a fije lewo obinrin to mo yayi ti gbogbo ilu nfe ni ani Abeokuta tente ori apata won fi se le mo ni e wa logun yan lebe loro ka okan mi ni jo mo ni e wa foro yan mi nle won ni eja lo ni bukin gun yan lebe kin ro ka okan mi ni jo mo gun yan lebe tan mo ro ka okan mi ni jo nile baba to bi won lomo ani kaka kan foro yan nile igi pelebe na gbele la omo sala ti fo wa le jo bo mi oro mi o ko gan ro mi o mo ko pe abeke mo ni gbogbo yin patapata ire lo aji ni ta mi ko ni ba mi so yo ko la ya igbo yo ta si o mo mo ba fa ni ko ma ko ni ba ti mi so Ni
Labisi edujobi lo pede lowo lori eto yin eto wa bisi ologe show lori MITV UHF 43 ati DSTV channel 255 eto tetin wo nipa awon odi ariya lorisirisi bi igbeyawo ojo ibi isomo loruko ajodun ifilole esiku agba awon ipolowo oja lorisirisi na ogbeyin o ago mejo abo si mesan ale ni gbogbo ojo isimi le ma ba omo yin pade lawon odi ariya ti ile yi atoke okun lorisirisi lori MITV fun ipolowo oja yin e pe sori 0803 329 1869 ati 0812 158 4400 tabi sori email wa bcologe@yahoo.com bo si je lori website wa www.bcologeshow.com bcologe lo pede lori television.